kúrò lójú irin èèyàn mẹ́ta mọ̀ kú èyí ọlọ́mọmọ sọ wa o. iléeṣẹ́ ọlọ́kọ̀ ojú irin ní nàìjíríà ìyẹn Nigerian Railway Corporation NRC ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn mẹ́ta mọ̀ di olóògbé ní ọjọ́ ajé Monday tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 2026 lásìkò tí ọkọ̀ ojú irin Warri Ìtápè tó mọ̀ ya kúrò lójú ọ̀nà rẹ̀ ní Agbor ní ìpínlẹ̀ ti Delta. iléeṣẹ́ náà fi kọ́rọ̀ rẹ̀ pé ẹ̀ka mẹ́rin ló mọ̀ ya kúrò lára rélùwé náà. ọ̀gá àgbà iléeṣẹ́ NRC dókítà Káyọ̀dé Ọpẹ́ifá tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan ó máa ṣàlàyé pé ẹsẹ̀kẹsẹ̀ ó ní wọ́n ti rán àwọn ẹ̀ka tó yẹ lọ síbẹ̀ láti ran àwọn èrò ọkọ̀ náà lọ́wọ́. bákan náà nínú àlàyé Ọpẹ́ifá ó ní iléeṣẹ́ ọlọ́kọ̀ ojú irin Nàìjíríà ó ń fìdí rẹ̀ múlẹ̀ pé ìjàmbá ọkọ̀ ojú irin tó mọ̀ lágbára kan mọ̀ wáyé èyí tó mọ̀ kan iléeṣẹ́ Warri Ìtápè ní Oro Agbor ní ìpínlẹ̀ ti Delta. ó bani nínú jẹ́ wípé èèyàn mẹ́ta ni a fìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé wọ́n mọ̀ kú nínú ìṣẹ̀lẹ̀ náà nígbà tá a ṣe òǹkà àwọn èrò inú ọkọ̀ náà. Ọpẹ́ifá ó wáá fi kọ́rọ̀ rẹ̀ pé àwọn aláṣẹ ń tẹ̀síwájú nínú ìwádìí láti mọ ohun tó ṣokùnfà ohun tó mú rélùwé náà tó fi mú kúrò lórí ọ̀nà rẹ̀. bẹ́ẹ̀ ń ló ní àwọn máa ń ṣètò ìrànwọ́ tó mọ̀ yẹ fún àwọn ẹbí tí èèyàn wọn pàdánù ẹ̀mí wọn. bákan náà ló rọ aráàlú láti má ṣe gba ìròyìn òfegè tí kò bá ti ọ̀dọ̀ NRC wá kí wọ́n sì máa tẹ́tí léko fún bó bá ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà àtàwọn nǹkan mìíràn tí iléeṣẹ́ NRC tó bá fi ń léde. ọ̀nà ojú irin Warri Ìtápè yìí ó mọ̀ jẹ́ ọ̀nà kan tó mọ̀ so Delta, Edo àti ìpínlẹ̀ Kogi pọ̀. ẹgbẹẹgbẹ̀rún èèyàn ó ló sì máa ń gba ibẹ̀ láti ṣe ọrọ̀ ajé wọn lórílẹ̀‐èdè yìí. bí ìjàmbá tuntun yìí bó ṣe ṣẹlẹ̀ ó ti mú ìpayà bá àwọn èèyàn tó nígbàgbọ́ nínú ààbò tó wà fún wíwọ ọkọ̀ ojú irin. kí Ọlọ́run ọba Elédùmarè kó máa pa àlọ́ àti ààbò èmi àti yín mọ́. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kí wọ́n bá wa tẹ notification bell láti lè máa máa wo ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. ẹ ṣé pọ̀ tẹ́ ń wò wá o, àánú Ọlọ́run yóò wá èmi àti yín rí. àmín.